èèyàn gbọ́dọ̀ rí yìí kí n sọ pé èèyàn ò rí ọkọ̀. ayin ìwọ́dà náà ìwọ́dà. ọ sì mọ èyí tètè adjust focus ni. sọrí èyí tẹnu mọ́ pé ọ̀fẹ́ mi ọlọ́ọ̀ lè fẹ́ mi. èèyàn gbọ́dọ̀ rí ọkọ̀ yìí kí n sọ pé òun rọ́kọ̀ sọrí bọ́ọ̀ ṣe ń wo àjogún rẹ ni o àwa 14 lájogún rẹ ń lé wa ìbí ọmọ àfẹ́ mi ni àìsàn lò sí ń lé wa bó ṣe wà yìí àìsàn méjì péré ní ṣe ń ṣe ẹ́ńjìnì àti jíà rẹ nìkan ni là á change àti táyà tá bá ti lè change ẹ̀ báyìí ó dọkọ̀ nù. wo kò sí tó bá gbọ́ pé kò sí wúlò kó aṣígiri apárò ọjọ́ wedding wa báyìí lẹ́yìn ká so fèrè mọ́ lóko ìlà ìyá mọ́tò wọn ta ìbọn àti ti kan tí mo fẹ́ ọ̀bọ ayé rò. ní kíni. kéèrè jẹ gbẹlẹ. kíni ganan. kíni tán ti lápá. ṣé èpo orin ta ẹ́. lápá wo. ẹ gbà mí ṣé òun tó gbọ́kànlé lélẹ́yìn ikọ̀ tó yẹ pé tó bá kún sí wẹ́wẹ́ ní sí ta aṣa pátákó fáwọn àlòkùnrin wọn ò lè rájú 5,000 lọ. ní jíwágọ̀ ọ̀tá jẹ ni ọ́ lórí tí wọ́n á jó yé mi níṣẹ́ ni pé ọ̀tún lè fẹ́ mi pẹ̀lú condition pẹ̀lú adúlọ́kọ̀ tí mo ní. Ọlọ́run má jẹ́. Ọlọ́run má jẹ́ àlè. Ọlọ́run má jẹ́. kò sí wàhálà sọmọ bébì jẹ́ n sọ kankan fún ọ. sọmọ wá àwọn àdàlẹ́ mọ̀ sí wá. gbọ́dọ̀ ọ̀pẹ̀ mi láyé. má ṣe báyìí fún mi. ọ̀sẹ̀ tó àti fẹ́ mi. mo ti jẹ tán. now you are talking. nígbà tí wàá gbà láti fẹ́ mi báyìí ọwọ́ àmọ́ wí tẹ̀lé mi. ọmọ ní I wish. to apply. as a wife. of. Ọ̀fọ̀ kìlọ̀. ṣègbéyàwó gan mọ́.